on Wells Radio 89.3 FM. Hello and good afternoon. Here is the world news on Wells Radio 89.3 FM, your preferred awesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oluyole Estate, Ibadan. My name is Kunle Olowu. First, the headlines. Tinubu approves new police academy campus, 15 billion naira takeoff grant. APC fixes May 15 for presidential primary, pegs expression of interest nomination form at 100 million. More than 200 rescued from IS-linked group in DR Congo. Gunman kills tourist, injures 6 in Mexico. New era as Apple names new boss to replace Tim Cook after 15 years. In the exciting world of sports, Lookman doubtful for Arsenal UEFA Champions League clash. Those are the headlines. Now the news in details. On the news this afternoon, President Bola Tinubu has approved the establishment of a new campus of the Police Academy in Erinja, Erua, South Local Government Area in Ogun State. In a statement yesterday by the media aide to the President, Bayo Ononuga, he disclosed that the President also approved a special takeoff grant of 15 billion naira for the college. The President's approval was in fulfillment of the provision of the Nigerian Police Academy Establishment Act of 2021, particularly with respect to the expansion of the Police Academy based in Udili, Kano State, into multiple campuses across the country. The siting of the new campus in Erinja was recommended by the high-level consultative meeting involving the Minister of Police Affairs, the Minister of Education, Dr. Tunji Alausa, officials of the Federal Ministry of Education, the Inspector General of Police, and the Executive Secretary of the National University Commission, that's the NUC. Former President Dr. Goodluck Jonathan has defended his administration, adding that he did his best while in office. His reply followed the criticism of his administration by former Vice President Atiku Abubakar during an interview on prime time on Arise TV. Atiku, presidential aspirant on the platform of the African Democratic Congress, had during the interview described Jonathan as inexperienced, stating that he made mistakes while he willed sway. Atiku is contesting the presidential ticket with the presidential candidate of the Labour Party in 2023 election, Peter Obi, former Minister of Transport Rotimi Amechi, and former Governor of Kano State Rabiu Kwakwanso. Still on the local scene, the All Progressive Congress APC has scheduled its presidential primary election for May 15th and 16th, 2026 as part of preparations for the 2027 general elections. The timetable released by the party via its official X handle and detailed in an official statement signed by the National Organizing Secretary Suleiman Arugugun outlined key activities. It includes the sales of form, screening of aspirants, appeals, and primary elections across all elective positions. According to the schedule, the sales of expression and interest and nomination forms will run from April 25th to May 2nd,
while the submission of deadline is fixed for May 4. Screening of aspirants is slated for May 6 to 8, with the publication of results on May 11 and appeal scheduled for May 12 to 13th. The primaries of the House of Representatives will be held on May 18th, the Senate on May 20, State House of Assembly on May 21, and the governorship on May 23rd. The party pegged the total cost of form for presidential aspirants at 100 million naira, comprising 30 million naira for the expansion of interest and 70 million for the nomination. Governorship aspirants are to pay 50 million, while fees for the Senate, House of Representatives, and the State Assembly varies. Over to the foreign scene now. More than 200 civilians held captive in the east of Democratic Republic of Congo by armed groups linked to the Islamic State have been rescued in an army operation, the military in neighboring Uganda has said. Uganda soldiers working with their Congolese counterparts targeted a camp controlled by the Allied Democrat Force, that's the ADF, a militant group that has its origins in Uganda. Children were among those freed, the youngest being a 14-year-old girl, according to a Ugandan statement. The ADF was originally formed in Uganda in the 1990s by people disgruntled with the government's treatment of Muslims. And a gunman has killed a Canadian tourist and wounded 6 other people yesterday at the Mexico's famed Teotihuacan archaeological site. According to an official statement, the gunman, identified as Julio Cesar Jasso Ramirez, killed himself after opening fire at the heavily visited destination in central Mexico, home to pre-Aztecan pyramids. The shooting occurred on the Pyramid of the Moon, a 45-meter, that's nearly 150-foot high monument visitors are allowed to climb using steep steps carved by volcanic rocks. 6 people were wounded by gunfire and taken to a local hospital, including a Canadian woman, a Colombian woman, and a child, a Brazilian, and 2 Americans. Still on foreign scene, Apple has named John Tanners as its new chief executive to replace Tim Cook, who is stepping down after 15 years of leading the technology giant. Tanners, the current head of hardware engineering, who has been at Apple for 25 years, will take over on 1st of September, and Cook will become executive chairman. Cook has been chief executive of Apple since 2011, after a co-founder, Steve Jobs, resigned for health reasons shortly before he died. Cook will stay as chief executive through the summer to work with Tanners on the transition, after which he will assist with certain aspects of the company, including engineering with policymakers around the world. In the exciting world of sports, Ademola Lookman is a major doubt for Atletico Madrid's Champions League semi-final clash against Arsenal after the Nigerian forward suffered an injury in the Copa del Rey final. The 28-year-old is expected to miss upcoming fixtures against Elche and Athletic Club, with concerns growing over his availability for the European tie later this month. Atletico confirmed that both Lookman and Alexandra Sloth ended the final with physical discomfort and have since been placed on individual recovery programs to avoid further complications. That's it on world news for this afternoon. But before we end the news, here are the highlights. President Bola Tinubu has approved the establishment of a new campus of the Police Academy in Erinja, Yewa South local government area of Ogun State.
The All Progressive Congress has scheduled its presidential primary election for May 15th and 16th, 2026 as part of preparations for the 2027 general elections. And more than 200 civilians held captive in the east of the Democratic Republic of Congo by an armed group linked to the Islamic State have been rescued in an army operation, the military in neighboring Uganda has said. A gunman has killed a Canadian tourist and wounded 6 other people yesterday at Mexico's famed Teotihuacan archaeological site. And Apple has named John Thanos as its new chief executive officer to replace Tim Cook, who is stepping down after 15 years of leading the technology giant. In the exciting world of sports, Ademola Lookman is a major doubt for Atletico Madrid's Champions League semi-final clash against Arsenal after the Nigerian forward suffered an injury in the Copa del Rey final. The news bulletin was compiled and edited by Kunle Olowu. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. You can also like our Facebook page at Wells Radio 89.3 FM fan page. You can also listen live via our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 091 6893 2000 for any eyewitness account. My name is Kunle Olowu. Thank you and God bless. 89.3 FM, your preferred wholesome radio. Efile Emma Yukuro, Wells Radio 89.3 FM, Nibe Gongon Lewa. Àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ń dé sí ti gbọ̀nyìn láti ìkànnì kọ̀ǹgà àgbọ̀nmágbẹ̀ Wells Radio 89.3 FM takalẹ̀ sọ́pọ̀pọ̀nà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó ṣùyọ́nù ìròyìn náà. Tinubu ti buwọ́lu ilé ẹ̀kọ́ tuntun fáwọn ọlọ́pàá pẹ̀lú owó ọ̀bẹ̀rẹ̀ bílíọ̀nù 15 náírà. Ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ́ APC náà ti mú ọjọ́ 15 nínú oṣù karùn-ún fún ètò ìdìbò abẹ́nú ààrẹ wọn pẹ̀lú owó fọ́ọ̀mù tí í ṣe 100 mílíọ̀nù náírà. Àwọn ará ìlú tó jẹ́ 200 níye ni wọ́n dóòlà wọn lọ́wọ́ àwọn ikọ̀ ìsìlámíìkì nílùú olómìnira Congo. Àgbébọn kan ló ti gbẹ̀mí arìnrìn-àjò afẹ́ ó sì ṣe ìpalára fáwọn 6 nílùú Mexico. Ìgbà ọ̀tun dé fún iléeṣẹ́ Apple bọ́n ti forúkọ ọ̀gá tuntun léde láti rọ́pò Tim Cook lẹ́yìn ọdún 15. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, ọ̀rọ̀ Lookman ni wọ́n ti ń ṣiyèméjì lé lórí fún ìdíje UEFA Champions League kojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal. Wáyé o, ìròyìn ń rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ló ti buwọ́lu ìdásílẹ̀ gbọ̀ngàn ilé ẹ̀kọ́ tuntun fún ilé ẹ̀kọ́ àwọn ọlọ́pàá ní Erinja agbègbè gúúsù ìjọba àbílẹ̀ Yewa nípínlẹ̀ Ògùn. Nínú àtẹ̀jáde eléyìí tó jáde lánàá látọ̀dọ̀ àmúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí ìròyìn Báyọ̀ Nánúgà, níbẹ̀ ni wọ́n ti ṣàfihàn ọ̀rọ̀
lórí owó kan eléyìí tí í ṣe bílíọ̀nù márùndínlógún náírà fún ilé ẹ̀kọ́ kọ́lẹ́ẹ̀gì náà láti fi bẹ̀rẹ̀ ṣe ní pẹrẹwu. Ìbuwọ́lù àti òfòǹtẹ̀lù eléyìí tí ààrẹ ṣe ọ̀hún ó ní wọ́n pé ó jẹ́ ìmúṣẹ sí ìdásílẹ̀ tó wà nínú ìwé òfin ilé ẹ̀kọ́ àwọn ọlọ́pàá Nàìjíríà tó jẹ́ tọdún 2021 pàápàá jùlọ pẹ̀lú owó eléyìí tó ní í ṣe pẹ̀lú ìmúgbòòrò ilé ẹ̀kọ́ àwọn ọlọ́pàá ti Wudil ní ìpínlẹ̀ Kano àti ọ̀pọ̀ ilé ẹ̀kọ́ wọn níbùtòrò orílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ tuntun ọ̀hún ó ní wọ́n ti jókòó lé lórí jíròrò pọ̀ lé lórí ṣèpàdé pọ̀ pẹ̀lú mínísítà tí ń rí sọ̀rọ̀ àwọn ọlọ́pàá, mínísítà ètò ẹ̀kọ́ ìyẹn ọ̀mọ̀wé Túnjí Aláùsá tó fi máwọn aláṣẹ iléeṣẹ́ ìjọba àpapọ̀ eléyìí tí ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí àti ọ̀gá àgbà àwọn ọlọ́pàá tó fi mọ́ akọ̀wé aláṣẹ àjọ eléyìí tí ń ṣàbójútó ọ̀rọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì lórílẹ̀‐èdè yìí yan àjọ NUC. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí ọ̀mọ̀wé Goodluck Jonathan òun ló ti sọ̀rọ̀ lórí ìṣèjọba rẹ̀ lákòókò tó wà nípò agbára tó pé òun ṣá gbogbo pa àwọn pẹ̀lú akitiyan òun láti ṣe dáradára. Èsì ọ̀rọ̀ rẹ̀ ń ló tẹ̀lé ìbu ẹnu àtẹ́lù eléyìí tí igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Àtíkù Abubakar ṣe lórí ìjọba rẹ̀ lákòókò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan eléyìí tó wáyé lórí móhùnmáwòrán. Àtíkù tó jẹ́ olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC ń ló sọ̀rọ̀ lákòókò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀hún níbi tó ti ń ṣàpèjúwe Jonathan bí ẹni tí kò ní ìrírí tó pẹ̀lú ìtọ́kasí pé òun náà ṣe àwọn àṣìṣe kan lákòókò tó wà nípò agbára. Àtíkù eléyìí tí ń díje fún tíkẹ́ẹ̀tì ààrẹ pẹ̀lú olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ rí lọ́dún 2023 nínú ẹgbẹ́ òṣèlú Labour ìyún Peter Obi tó fi mọ́ mínísítà tẹ́lẹ̀ rí fún ìrìnnà Rotimi Amechi àti gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kano Rabiu Kwankwaso. Ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ́ APC náà ti ṣètò òdìbò abẹ́nú ààrẹ wọn pé kó wáyé lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún tó ń ti ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2026 gẹ́gẹ́ bí lára ìgbáradì wọn fún ètò òdìbò gbogbogbò tọdún 2027. Ohun tí ẹgbẹ́ ọ̀hún fi léde lójú òpó X wọn tó jẹ́ bí buwọ́lù nípasẹ̀ akọ̀wé ìṣètò wọn Sulaiman Agogo ló ní àwọn ìgbésẹ̀ eléyìí tó ṣe kókó lára rẹ̀ ní bí wọ́n ti máa ta fọ́ọ̀mù àyẹ̀wò fáwọn olùdíje tó ń ti ètò òdìbò abẹ́nú láti yan ọmọ òye gẹ́gẹ́ bó ohun tí wọ́n wá fi léde ẹni bá nífẹ̀ẹ́ sí fọ́ọ̀mù ó lè rà á bẹ̀rẹ̀ láti ọjọ́ 25 oṣù kẹrin sí ọjọ́ 2 oṣù karùn-ún tí wọn yóò fi ta fọ́ọ̀mù náà tí wọn yóò sì kó o sílẹ̀ lọ́jọ́ 4 oṣù karùn-ún. Àyẹ̀wò àwọn olùdíje yóò tẹ̀lé lọ́jọ́ 6 sí ọjọ́ 7 oṣù karùn-ún pẹ̀lú ìfiléde èsì ìdìbò wọn eléyìí tí wọ́n pé yóò jáde lọ́jọ́ 11 oṣù karùn-ún. Bẹ́ẹ̀ kò tẹ́mi lọ́rùn yòówù tó bá wáyé yóò lọ lọ́jọ́ 12 sí ọjọ́ 13 oṣù karùn-ún. Ètò òdìbò abẹ́nú fún ilé aṣojú-ṣòfin ìyẹn ó wáyé lọ́jọ́ 18 oṣù karùn-ún tí ètò ti ilé aṣòfin àgbà ìyẹn ó wáyé ní 20 oṣù karùn-ún tí ilé aṣòfin ọwọ́ ìpínlẹ̀ ọjọ́ 21 oṣù karùn-ún tí ìbò abẹ́nú gómìnà yóò wáyé ní ọjọ́ 23 oṣù karùn-ún. Owó fọ́ọ̀mù fún ìdíje dupò ààrẹ 100 mílíọ̀nù náírà 30 mílíọ̀nù náírà fún ìfihàn ìfẹ́ ẹni láti fẹ́ díje tó ń ti 70 mílíọ̀nù fún ìfàkalẹ̀ fún ìdíje gómìnà ní tiẹ̀ 50 mílíọ̀nù owó náírà ti ilé aṣòfin àti aṣojú-ṣòfin tó fi wọ́n ti aṣòfin ìpínlẹ̀ àwọn náà owó wọn ó gbé pẹ́ẹ́lí yàtọ̀ síra wọn. Àwọn ará ìlú tó ju 200 níye lọ ó ní tí ó yẹ pé wọ́n wà nínú ìgbèkùn lápá ìlà oòrùn ìlú olómìnira Congo tí ìṣẹ̀lẹ̀ náà wáyé tó ṣẹlẹ̀ sí wọn nípasẹ̀ àwọn ikọ̀ adìhámọ́ra ìlú Islam ní ìròyìn gbé pé àwọn ọmọ ológun ṣiṣẹ́ ìdóòlà tí wọ́n sì tú wọn sílẹ̀ nítòsí ìlú Uganda. Àwọn ọmọ ológun Uganda eléyìí tí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ti Congo ó ná fojú sun bùbá àwọn ikọ̀ ajagunta ADF eléyìí tó jẹ́ àwọn ajagunta tí wọ́n ṣẹ̀ wá láti ìlú Uganda. Àwọn ọmọdé ó ní ìròyìn gbé pé wọ́n pọ̀ lára àwọn tí wọ́n tú sílẹ̀ ọ̀hún tán rí tú sílẹ̀ gbà pẹ̀lú ẹni tó kéré jù nù wọn
tó jẹ́ ọmọbìnrin ọmọ ọdún 14 gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ilé tí Uganda fi ìta. Ikọ̀ ajagunta ADF ọ̀hún ni wọ́n pé wọ́n dá sílẹ̀ nílùú Uganda lọ́dún 1990 tó sì wáyé nípasẹ̀ àwọn ènìyàn tínú ń bí tínú wọn kò dùn sí bí ìjọba bí ti ń ṣe àwọn mùsùlùmí níbẹ̀. Agbébọn kan ló ti ṣekú pa arìnrìn-àjò afẹ́ ará Canada ó sì tún ṣe ìpalára fáwọn ènìyàn 6 mìíràn lánàá lágbègbè ìpamọ́ ohun àtijọ́ Teotihuacan nílùú Mexico gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn aláṣẹ fi léde. Agbébọn ọ̀hún tí wọ́n ti ṣe ìdámọ̀ rẹ̀ ńlọ́kọ rẹ̀ ń jẹ́ Julio Cesar Jasso Ramirez. Wọ́n pé ó tún gbẹ̀mí ara rẹ̀ náà lẹ́yìn tó ti ṣínà bọ́bọ́lẹ̀ lágbègbè ọ̀hún tán. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé lágbègbè àwọn ibi tí wọ́n ń kọ́ bí òkòtó onígun táwọn àlejò a máa gùn láti lọ gbafẹ́. Àwọn ènìyàn 6 ni wọ́n pè bọ́bà tí wọ́n sì farapa kó tó wá di pé gbé wọn lọ ilé ìtọ́jú tó fi mọ́ arábìnrin Canada kan, aráàlú Colombia kan, ọmọdé ará Brazil tó fi mọ́ aráàlú Amẹ́ríkà 2. Iléeṣẹ́ Apple ló ti forúkọ ọ̀gá àgbà aláṣẹ wọn tuntun léde tí ẹni tí í ṣe John Tanners tó rọ́pò Tim Cook eléyìí tí ó fipò ọ̀hún sílẹ̀ lẹ́yìn ọdún 15 tí ti ń léwájú darí níléeṣẹ́ ẹ̀rọ ìgbàlódé náà. Tanners eléyìí tó di olórí tuntun ló ti wà níléeṣẹ́ Apple ọ̀hún fún ọdún 25 tí yóò sì gbapò bẹ̀rẹ̀ iṣẹ́ nínú oṣù kẹsàn-án ọjọ́ 1 tí Cook yóò fi di alága aláṣẹ. Cook tó ti jẹ́ bí olórí iléeṣẹ́ náà láti ọdún 2011 láti ìgbà tí Steve Jobs ti kọ̀wé fiṣẹ́ sílẹ̀ lórí ìdí àìlera rẹ̀ kó tó dépò jáde láyé. Cook ó ní ó ṣe iṣẹ́ ọ̀gá aláṣẹ náà títí di ìgbà tí ó sì ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Thanos láti fipò fún un kó tó di pé yóò lọ ṣèrànwọ́ fún iléeṣẹ́ náà láwọn ibi tó bá kù sí tó bá yẹ bí ibi ìlànà àti òfin ṣíṣe àtàwọn nǹkan mìíràn lágbàáyé. Ní àkótán nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, agbábọ́ọ̀lù tí í ṣe Ademola Lookman ó ní wọ́n ti ń ṣiyèméjì lórí ọ̀rọ̀ rẹ̀ fún ìkópa díje nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje eléyìí tó súnmọ́ àṣekágbá ti sẹ̀mífáínà tó jẹ́ ti Champions League. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico Madrid kojú ikọ̀ Arsenal lẹ́yìn tí agbọ́wọ́ iwájú ọ̀hún ti farapa nínú ìdíje àṣekágbá Copa del Rey. Ẹni ọdún 18 ọ̀hún ó ní wọ́n ń retí àìní farahàn ẹ̀ nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí ń bọ̀ kojú Elche àti Athletic Club pẹ̀lú ìkọlóminú eléyìí tí ń ròkè lórí àìnílé kópa rẹ̀ fún ti European. Ikọ̀ Atletico wọ́n wá fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé àti Lookman tó fi mọ́ Alexander Slot àwọn méjèèjì wọ́n pé wọ́n parí àṣekágbá náà pẹ̀lú bí ìnira tí wọ́n sì ti fi wọ́n sórí ètò tó ní í ṣe pẹ̀lú ìmúniláradá láti bá a yàgò fún ohun tó tún lè dákó ohun tí ń ṣe wọ́n. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní ṣùgbọ́n kí n tó máa lọ ẹgbẹ́ àwọn kókó tó ṣùyọ́nù ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Tinubu ló ti buwọ́lu ìdásílẹ̀ gbọ̀ngàn ìkẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ àwọn ọlọ́pàá tuntun ní Èrìjà agbègbè apá gúúsù ìjọba àbílẹ̀ Yewa nípínlẹ̀ Ògùn. Ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ́ APC náà ti ṣètò ọjọ́ ìbò abẹ́nú wọn tó jẹ́ ti ààrẹ tó pé yóò wáyé lọ́jọ́ 15 oṣù karùn-ún tó ń ti ọjọ́ 16 ọdún yìí ọdún 2026 gẹ́gẹ́ bí lára àgbáradì fún ètò ìdìbò gbogbogbò tọdún 2027 tí ń bọ̀. Àwọn ará ìlú eléyìí tó ju 200 níye lọ tó wà nínú ìgbèkùn àwọn adìhámọ́ra ajagun ta ikọ̀ ìsìláàmù nílùú olómìnira Congo ó ní wọ́n ti dóòlà wọn nínú iṣẹ́ táwọn ọmọ ológun ṣe nítòsí Uganda. Agbébọn gbẹ̀mí arìnrìn-àjò afẹ́ ará Canada ó tún ṣe ìpalára fáwọn ènìyàn 6 mìíràn lánàá nílùú Mexico Teotihuacan lágbègbè ibi tí wọ́n ti ń rí ohun ìṣelọ́jọ̀ pamọ́ àtijọ́. Iléeṣẹ́ Apple forúkọ John Tanners síta bí olórí aláṣẹ tuntun wọn láti pààrọ̀ Tim Cook
eléyìí tí ó ń fipò náà lẹ̀ lẹ́yìn ọdún márùndínlógún tó ti ń darí léwájú iléeṣẹ́ ẹ̀rọ ìgbàlódé náà. nínú ìròyìn eré ìdárayá Ademola Lookman ni wọ́n ti ń ṣiyèméjì lé lórí ìdíje tó súnmọ́ àṣekágbá semi-final ti ìdíje Champions League ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico Madrid kojú ikọ̀ Arsenal lẹ́yìn tí agbọ́wọ́ iwájú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún ti farapa níbi àṣekágbá ìdíje Copa del Rey. èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní. àkójọpọ̀ tó ń ti àtúntò ìròyìn ọ̀hún ló wáyé látọwọ́ Kúnlé Olówù. ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo @Wells Radio 893 lójú òpó Facebook wa @Wells Radio 893 FM fanpage lórí ìtàkùn àgbáyé www.wellsradio893.com. bẹ́ẹ̀ bá rí ìròyìn eléyìí tó ṣẹlẹ̀ lójú yín tẹ́ ẹ fẹ́ jẹ́ ká gbọ́ nípa rẹ̀ ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sínú kúlò kóròyìn jọ wa lórí WhatsApp pẹ̀lú àwọn nọ́mbà yìí 09168932000. Oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín ẹ ṣeun tẹ́ ẹ̀ ń gbọ́ wa Ọlọ́run yóò bùkún fún yín ẹ kú kalẹ̀.